Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn olú iléeṣẹ́ ọlọ́pàá eléyìí tó wà ní ìpínlẹ̀ Ògùn ní Iléwéran lábẹ́òkúta. Ní àìpẹ́ láì jìnnà ẹ máa rí ojú àwọn tí wọ́n jẹ́ afurasí ọ̀daràn eléyìí tí iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n ti rọ́wọ́ tó láti lè fi ojú wọn wọ̀n lórí ẹ̀sùn kan àbí míì eléyìí tí wọ́n ti ṣe. Láìpẹ́ láì jìnnà yìí á ṣìṣọ́ lójú wọn. Ẹ máa bá wa kálọ. Àwọn ọṣẹ rèé lóríṣiríṣi àwọn nǹkan pump action pistol local gun àti àwọn ọta ìbọn lóríṣiríṣi akéèrè lórí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ní Iléwéran ibẹ̀ la wà. Vamos para só, vai lá. Ilé ẹ̀kọ́ gíga TASUET tí wọ́n fipá bá wọn lò pọ̀ irinṣẹ́ wọn tí wọ́n ń lò rẹ̀ irinṣẹ́ wọn tí wọ́n lò láwùjọ tí wọ́n ló ń tà rèé àwa ò tiẹ̀ dá a mọ̀ láwùjọ ojú ẹ̀ rèé iléeṣẹ́ ọlọ́pàá Iléwéran wọ́n rèé. Lára àwọn ohun tí wọ́n gbà lọ́wọ́ àwọn afurasí ọ̀daràn náà lẹ́ ń wò nílẹ̀ yìí. Wọ́n ní eléyìí tẹ̀ ń wò yìí jẹ́ owó ayédèrú ni àwọn wọ̀nyí tó wà lápá bí. Wò lára ohun tí wọ́n gbà lọ́wọ́ àwọn ọ̀daràn náà ni gbogbo ètí ẹ̀ ń wò nílẹ̀ yìí. Wọ́n ní lọ́wọ́ àwọn Fúlàní yìí ni wọ́n ti gba Abdullahi Muhammed ni ó ń pín owó ayédèrú èyí tó wọ aṣọ dúdú yẹn. Òun ni wọ́n ní wọ́n bá àwọn owó ayédèrú yìí lọ́wọ́ rẹ̀. A sì wà lẹ́nu yẹn, ó kàn ní ó yẹ kó ṣàlàyé tó jáde. Ó kàn sọ́nà àbí wọ́n fi. Ókè wẹ́ẹ̀ náà lè ti ní. Fake lélẹ̀, that is original. Original lẹ́ ń wò tí lélẹ̀ nígbà tí eléyìí jẹ́ fake. Ókè owó àwọn tó ń gbà rèé. Ransom lélẹ̀. Ọ̀gá mi ṣe kọ́ṣẹ́ wọn aláwo ni. Ọlọ́run máa lọ wá o. Àwọn olólélẹ̀. Ṣe rí ọ̀gbẹ́ni tẹ́ ń wò lọ́ọ̀kan ilé tó wà láàrin tó wàṣọ dúdú ní wọ́n porúkọ rẹ̀ ní Abdullahi Muhammed. Lára àwọn ohun tí wọ́n ní wọ́n tún gbà ní àkàtà rẹ̀ ní gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, wọ́n ní lára àwọn kan tí wọ́n jí gbé tẹ́lẹ̀ ló jẹ́ wípé wọ́n bá ẹ̀rọ ìbánisọ̀rọ̀ onítọ̀hún lọ́wọ́ rẹ̀ tó sì ń ṣètò láǹfààní láti máa mú láti lò ó. Ṣùgbọ́n ní kò pẹ́ kò jìnnà wọ́n ní ẹnu ọlọ́fà tẹ rí yẹn ni mo ta ti máa ń dùn. Ẹ ó gbọ́ ọ̀rọ̀ lẹ́nu òun fúnra rẹ̀ nísàn. Níbo lábẹ́òkúta Ìkèrèkú bo mọ́lé Ìjẹ̀bú Òde yẹn náà bí yín sílẹ̀ ń gbé tipẹ́tipẹ́. Kí ni àjọṣepọ̀ yín ẹ̀yin àti ẹni tí ó gbébọn sínú yàrá yín? Iṣẹ́ wo? Ó kàn gbé ó ń ṣe bàtà ní first room ní building tí mò ń gbé ni. Ló kàn wá ní ẹ̀bọ́n gbébọn dání. Èmi kò gbé fún mi direct. Ìgbà tá a travel ní December tá a lọ fọ́dún ó ní spare key wa. Ìgbà tí màá dẹ̀ fi dé ní January yìí ni mo bá bọ̀ ń bẹ̀. Kí ni àjọṣepọ̀ ẹ̀yin tí ẹ̀yin àti ẹni tẹ́ fún ní spare key yàrá yín? Mi kọ́ mo fún spare key mú. Ta ló fún ní spare key? Student ni mo wá ṣe ayé mi. Ìgbà tó dẹ̀ congratulate mo fi padà wá ní January láti wá ṣe final ó ti congratulate mi. Course wo ló ṣe? Library and Information Science. Library and Information Science. Ọdún wo ló wọlé? 2016. Ọdún wo ló ṣe tán? 2021 lọmọ next ayé.
2021 ló ṣe tán kí ló wá padà lọ láti mo ṣe ẹsẹ̀ ayé mi. mo ṣe extra year láti lọ sígbà wo. 2022 2023 mo wá padà ṣe ẹsẹ̀ ayé mi. Please, can you report to me? My name is Ibrahim Abdulaziz. Speak up a bit, please. Your name again? Ibrahim Abdulaziz. How old are you? I'm 28 years. What's your occupation? I'm a student. So why were you brought to anywhere when you could have books and computers? Policemen saw some guns inside my home. how many guns 7 guns. Student of which institution? Like Taishola and University of From what Education. year to what year? 2016, 2021. 2021. So what are you still doing in the school premises by 2023 or 2024? I came to come and do my extra year. can you speak up please. My extra year What do you mean by extra year? carry over, yes. When did you not finish the carryover you came to do Last year. And last year? So now in a bit, what happened? What brought you to Ilese here? they saw guns in my room. How many guns? 7 guns. What are you doing with 7 guns? I'm not the owner of the guns. Then Who are explain. doing that? It's Kudus Akoni that kept it inside our room. You belong to the same court. No, I'm not a cultist. and you have all of this No, I'm not the owner of the juju. It's not my own. They made the juju. It's the Kudus room. They made the juju. It's not my own room. So where is the Kudus? Where is the I don't know where. and you were living with these materials, these contrabands for months, and you did not know. How For big is your room? normal room. Normal room. And you were living inside that place without noticing that this type of materials are in your room. What do you have to say to this now? I'm begging that if they can see that Kudus, we can talk more about this gun. That I'm not the owner of the gun. So these are the guns, right? Those are the guns recovered from his room. But it said Kudus owns the jujus we are seeing beside the guns. When was the police? When did the police get you arrested? In the midnight, What day? And of what month? 27th of this month. 27th of January. Yes. Was when we got arrested. For how many long has this guns been in your possession? Or let me say in the room, like you claim? I just met it on the 14th of January. Since that 14th of January when you said you met it, why didn't you go report to, a station nearest to you? Because I don't know how to go and complain. You don't have to go and complain. So when the police now came to you, how do you now complain to them? How do you now tell the police you are aware it is in the possession of your room before? I told them that it's Akoni Kudus that come and kept it in my room. Which of the fraternity do you belong to? I'm not a cultist. No, I'm not a cultist. But who are the cultists you know that stay with you or you stay together with? It's only Kudus that Then which of the fraternity Kudus belongs to? I don't really know, but maybe it's Aye. I don't really know. What's your name once again? Ibrahim Abdulaziz, What age? 28, From which town? Ogun State, Abeokuta, Abeokuta. Which side in Abeokuta? Ikireko. Okay. So what do you want the government to do now? The government to You're not just speaking of. the government to please, if they can help me to find the Kudus, can tell them that I'm not the But owner. when the day you said the police came to your house, where was Kudus then? I don't know. And Kudus not sleep in house? No, How many days has he slept in the room before you were apprehended? no. No, let me understand. Who owns that building? Who owns the apartment? My own. Who owns it? Who pays for it? Who is paying for that rent? Caleb. Who is Caleb? It's not around for now. Where has he been to? How many days has he been around or left? We left together on the December 24 last year. So definitely, you are the only one around for now. I come and do my final clearance. So when Kudus brought all this to your room, No, we wait. don't. When Kudus brought it to your room, who did
Kudus handed Who over them received to? it from Who Kudus? received it? Nobody. He has our spare key. Kudus has a spare key to your room. Who gave Yes. Kudus the Who spare gave key? him? I don't really know about that one because I came back to come and do my extra year. You said Caleb pay for the rent. Yes. You are just do you mean you and Caleb just contribute money to add the room, or Caleb is the full person that pay for the rent? You are just cutting with Caleb, To come. and Kudus is cutting, Abi. No. Okay. You know the workshop. Okay, Kudus is having a workshop outside the building. No, inside the building, a room. A room workshop. What kind of work is he doing there? Shoemaking. Okay, he's making shoe. Oh, Caleb owns the room. You are squatting with Caleb. Kudus has a workshop, and Kudus was the one that put the guns in the house. But When did you know about discover it. the guns in your room? On the 14th of January. On the 14th of January. How do you know that it's those that owns the guns? I got a meeting that because it's the only one that has our spare key. But you just said it now that you did not know he has a spare key. I No, said he said he has spare key. spare key. He has our spare key, but I I don't asked know him how who. did the spare key go to I Kudus? He don't said he know. doesn't know because he's cutting in the room as well. Is that what you explained? Yes. So when you now went to Kudus, what did he tell you? He told me that you come and carry it, that he's coming, that you come and carry it. Why didn't you go report when Kudus said you That come and carry is it? that is my own mistake. Original now, na English. This one be local. Okay, they say no be local. This one, no be local. Àgbàdo òkè kò sí. Àgbàdo òkè àrò àdé. So kí ló dé tó fi gbé? Kí ló fi ṣe? Tani jàmẹ̀? Òun ló ní kó gbé. Ìgbà tó gbé fún kọ́, kí ló ń fi ṣe? Ó tà fún yẹn. Èló ló ń tà? Ọmọ mélòó ló gbé fún? Ọmọ mélòó ló ti gbé? 5. Kí ló máa ń fún ẹ tó bá gbé fún? Kí ló ń san fún ọ? No, so anybody. Tó ń fún ẹ lówó tó bá ti gbọ́mọ fún kí ló máa ń san fún ọ? Èló ló ń fún ẹ? Kò máa ń fún ẹ lówó. Agbègbè bolo ti gbé àwọn ọmọ Ó yẹn. fún ẹ ní 1 million. Ó fún ẹ ní 1 million. Ṣé lórí ọmọ kan tó bá gbé? Lórí ọmọ márùn yẹn ó ti fún ẹ ní 5 million. Níbo ló fi sí? Níbo ló wà? Níbo ni 5 million yẹn wà? Agbègbè ibo ni àwọn ìtẹ́ ti gbé àwọn ọmọ yẹn? Agbègbè ibo lẹ ti máa ń gbé wọn? Àwọn márààrún tẹ ti gbé yẹn. Ibo lẹ ti gbé àkọ́kọ́? Sáìdì ibo lẹ ti gbé àkọ́kọ́? Àgbàdo. Kí lẹ pé? Àgbàdo. Àgbàdo. Ibo lẹ ti gbé kejì? Àgbàdo. Ságbàdo náà lẹ ti gbé gbogbo márààrún yẹn. Báwo lẹ ṣe máa ń gbé wọn? How do you Báwo ló ṣe máa ń gbé wọn? How do you take No, I see the baby walking. Okay. Ṣé o You máa ń just múra carry- bí wèrè ni àbí o kàn máa ń lọ bí èèyàn gidi? No, ọmọ rẹ̀. Mi gbọ́, Ọmọ mi wà ní. o máa ń múra. Níbo ló máa gbé sí tó bá gbé? Ṣé o kàn máa gbé sínú báàgì ni àbò máa pọ̀ sẹ́yìn? Mo gbé sí ọwọ́ mi. Máa gbé sọ́wọ́ ẹ̀. Ọmọ yóò dẹ̀ ní pé. Ṣọ́mọ ò ní ké ni? Tọ́mọ bá ń ké ńkọ́? Kí ló máa ń lò tọ́mọ yẹn ò fi ní ké? Ìlọ ẹ̀ńdù. So gbogbo àwọn ọmọ márààrún just carry and they won't cry. Wé Ahmed dé, ibo Ahmed wà? Wọ́n ti sá lọ. Ó ti sá lọ. Ọdún kelòó rè tó ti ń jí ọmọ gbé? How many years ago? Ìgbà ọlọ́lọ́pàá ti mú ẹ. Ọ̀la. Àná ni. Àná. Àná. Níbo ni wọ́n ti mú ẹ? Báwo ni wọ́n ṣe mú ẹ? Where did they arrest you? Where? Speak now. Where did they arrest you? Ibo ló ti mú ẹ? Where were you arrested? Gbọ́nà ti mú ẹ. Ṣé ọlọ́pàá ló mú ẹ ni àbí àwọn ará àdúgbò? Aládùúgbò ń mú mi. Aládùúgbò lọ mú ẹ. Ọmọ tó gún ká mọ́ ẹ lọ́wọ́ ńgbà tó mú ẹ, ọmọ náà dàbí ló wà. Ọ̀dọ̀ ìyá ẹ̀. Ó wà lọ́dọ̀ Ìyá ẹ̀. ìyá ẹ̀. Báwo ló ṣe múra nígbà tó jí ọmọ yẹn gbé? Ṣé o múra bí wèrè ni àbí? Ọmọ mi rẹ̀.
O múra bí wèrè. Kí ló wá fẹ́ kí ìjọba ṣe fún ẹ báyìí? Ṣàánú mi. Kí lorúkọ ẹ lẹ́ẹ̀kan sí? Mary kí ni? Mary Ahmed. Mary Ahmed. Ọmọ ìlú bo ni ẹ́? Ẹ̀dó. Ẹ̀dó. Ó ti tó ọdún mélòó ló ti wà ní Ogun State ló ti ṣe àbí? Ó ti tó ọdún mélòó ló ti wà lógun State? Ìgbà wo ló dọ́dọ̀ ọkọ ẹ? Ìgbà wo lẹ fẹ́ra? 2001. Ọmọ mélòó ló bí fún un? Láti 2001. Okay. Àbí 2021 ló fẹ́ sọ ni? 2021. 2021. Okay. Ọmọ ọdún mélòó ni ẹ́? 30. What do you kí ni àdéhùn kí ni ọ̀rọ̀ tí wà tí báàlà mẹ́ẹ̀ ṣe ṣàlàyé fún ẹ pé òun fẹ́ máa ṣe ọmọ ẹ̀ báwo ni tell us the details gbáyìlá lè bẹ ìjọba lè ràn lọ́wọ́ náà you are not saying the truth so kí ló ṣẹlẹ̀ gangan ṣàlàyé sí ilé ìwé nígbà wo ló bẹ̀rẹ̀ gangan nígbà wo ló bẹ̀rẹ̀ báwo ni ahmed ṣe pé báwo ló ṣe sọ fún ẹ. Bẹ́ẹ̀ ó jọmọ bẹ́ẹ̀. ahmed fúnra ìjọmọ gbé. Okay. So kí ló sọ pé òun fi ṣe kí ló fa àwọn ọmọ yẹn ṣe? Okay, amen fi àwọn ọmọ tó bá gbé ṣòwò. Okay, you are aware. Okay. So ìgbà wo ló wá sọ fún ẹ pé o máa bá òun jí ọmọ gbé? Ìgbà wo ni ọbẹ̀rẹ̀ sí bá jí ọmọ gbé? Ìgbà wo? 2000 and. Kí ni ìtàn stay? Ìtàn stay, okay. Ó ti pẹ́ tẹ̀sí tó ti gbàgbé. Àwọn ọmọ tí ẹ̀ ń gbé yẹn níbo lẹ gbé wọn síta ló ń gbà lọ́wọ́ yín? Grandma Ahmed ló ń gbà. Níbo ni Ahmed máa ń gbé ọmọ lọ? Ṣé wọ́n tó gbé ṣàánú bèbè? Ok, wọ́n máa ń lọ tà fáwọn tí wọ́n bá nílò ẹ̀. Èló ni Ahmed ń tà? Èló ló ń tọmọ kan? 1 million dàgbọ́. 1 million. Ló ń ta ọmọ kan? Èló ni Ahmed máa ń fún ọ? Èló ni Ahmed ń fún ẹ? 2 million. Òṣìṣẹ́ ní 1 million ló ń fún ẹ tẹ́lẹ̀. 1 million fún mi tẹ́lẹ̀. Èló ni Ahmed fúnra ẹ ń ta ọmọ? Ọmọ. Èló ló ń ta ló ń tọmọ fún ọ? Irú kí ni èjì àwọn ọmọ tẹ́ máa ń jí gbé kí lọ́jọ́ orí wọn irú àwọn ọmọ ọdún mélòó? Ọdún kan. Òkè ọmọ òkúkú lẹ máa ń gbé ọmọ ọdún kan ọmọ tó ń rìn lọ. Náà tó bá gbé ọmọ tó bá ń sunkún pé kí ló máa ṣe kí ni báwo ló ṣe ń gbé? Ṣé ọmọ yẹn ò ní ké ni? Tó bá ké kí ló máa ṣe kí ló máa fi bẹ̀? Mo ra biscuit. Wọ́n máa ń ra Biscuit. ok so wàá gbèdéde báwo ló ṣe ń gbé tí àwọn èèyàn ò ní fi rí ẹ ṣé ọwọ́ alẹ́ ló máa ń gbé ní àbọ̀sán àbí ọ̀sán àwọn èèyàn tó bá rí ẹ pẹ̀lú ọmọ ńkọ́ táwọn èèyàn kì í rí ẹ ni. Ẹ sọ̀rọ̀ sókè. Some people see me. Okay, some people will see when they see you, what will their reaction be? They owe me. They owe you. Okay. Now tó bá jẹ́ ọmọ yẹn gbé ibo ló máa gbé lọ ibo ló ti máa pàdé Ahmed. Ilé mọ̀dí ilé. Ilé. Ṣé ilé tẹ́jọ́ ń gbé àbí ibi tí ẹ ti ń lọ tọ́ ọmọ? Ilé ni. Ilé tẹ́jọ́ ń gbé. Ṣé Ahmed ń ṣe ọkọ ẹni Ahmed? Ọkọ mi. Ṣé wọ́n ti bímọ? O ti bímọ? Ọmọ ọdún mélòó ni ẹ? 30. Náà sí. Ọmọ ọdún mélòó ni Ahmed ọkọ ẹ? Ọmọ bẹ́ẹ̀. Wọ́n dọ̀ wọ́n mélòó ti gbé báyìí? A ti gbé ọ mélòó báyìí? So Ahmed ti wá sá lọ báyìí. Ìyá Ahmed tó lẹ́ máa ń gbọ́mọ fún kọ́. Ìyá Ahmed, the mother wey born Ahmed ń kọ́. Ìyá Ìjẹ̀bú. Ta ló mú ẹ wá sí Ogun State? Ta ló mú ẹ wá sí ìlú? Ahmed ló mú ẹ wá. Láti ibo ló ti mú ẹ wá?
Abẹ́ ló mú ẹ wá sí Ogun State àbí? Franklin. English man. If I use What's English. your name? My name is Franklin Walaka. Franklin Walaka. What brought you to Ilese? To be honest, ma, up till now, I don't know what it is particularly because on Friday, when they came to pick him up, we just heard that they said the last Friday. Yes, ma. Okay. They came to pick him up and he's living in the next house of my house. So they picked him up on Friday and I didn't know what exactly happened. So on Monday, he just brought the police to my house. And the police knocked on my door and I opened and they brought me out. In the morning. Okay. That was in the morning. So they brought me out and they took me to the car. They now asked me to look at the car and I saw him. And they asked me, do I know him? I said, yes, I know him. He lives opposite. And that was how they took me. But to be honest, man, when they came to my room, they met those two loud. That's it. Yes, ma. In my room, yes. I can't lie about that one. When you got to police station, what you were told your offense was? They didn't tell me anything particularly. They just said, since I know him. I said yes. Yes, alright. Yeah, I was initiated when I was in 100 level. When I was in 100 level, I was first. Yes, man, that's what I'm saying. Are you in court? I was forced into it. What group were you? They forced me to join the IE group. Yes, man. I don't, in my mind, I don't belong. But I was, yes, that's the truth. I can't lie. That was in my 100 level. 100 level. Yes, ma'am. 2014. 2014. Which of the schools? Taisholari University of Education. Yes, ma'am. 2014. 14. Yes, 100 level. Yes, ma'am. Then, how long have you been with them? I've not, after the initiation, they made us make an oath that if we told anybody about what happened, they will kill us. Okay. So I tried as much as possible to stay away from them, and that was why I was able to graduate. Before you stay away from them, how many out have you been with them? I don't go after that day. I tried as much as possible to stay away from any of them. Anytime I see any of them, I was always hiding because I didn't want problems. But initially, at one point, one of them saw me, they caught me, and they threatened to take my phone if I did not pay 4,000 naira because they said they were having a party. So I was forced to pay it, and then they gave me this cap. And did you attend the party? I didn't. Which cap was that? This one here, man. That's his cap, yes. Yes, ma'am. But this cap I'm looking at, Yes, ma'am. it is already used. So if it's only that you paid, you did not use it to look rough like this. It is since 100 level, since 2014. And the other thing, that means you use it, it might not even be 2-3 years, but you used it. I don't use it, ma, because I don't want to be associated with anything that has to do with this. That's why I left it in my. Yes, ma. But look, it's better you speak the facts. I'm You know where we're coming from, where yes, we are, ma'am. and where we're going to. All right, ma. This cap I'm looking at Okay. does not really look like the real cap. That was how I was giving it to, because Someone has already used the link. I don't know, ma. This was what they just printed on it. So who give it to? What's the name of the person that gave it to? That person has graduated a long time. But let's know his name. Tamiana. Kind of Shizzy. Call him Shizzy. I don't know what department he belongs to because I was in 100 level. What do you know is the cap to do? I don't use it to do anything. I just left it in my wardrobe. 100 level to this time, how many years? That's 2014. That's 10 years now. 2014 to 2024. 10 years. Yes, ma'am. You're still keeping the cap on 10 years. It's in my wardrobe. I just left it there. I don't use it for anything. As a matter of fact, ma, this cutlass that was retrieved from my room, I used it to cut grass in my hostel because when I packed to the hostel, I was the first person to get there. And then grasses used to grow. But since people now started coming to my hostel, we started contributing money. Okay. We're talking about 10 years. That's fine. Even you are a medical student. I think by 6 maximum. I graduated, ma. I've graduated. So what happened? Are you still in these premises 10 years? To be honest, ma, when I graduated, I finished. There was no job actually. So I just decided that there was little money with me. I just decided to rent a house because it's cheaper in the Ijele area. I decided to stay there and Ijele. I decided to rent a room. Ijele, where is Ijele? It's in Ijagun in Ijebu-Ode, ma. Sorry, hold on. You know Abapawa? Yeah, yes, there are places Where in is Ijele to Abapawa? Ijele is farther. If Ijele is inside the school.
in the school? Yes, ma'am. It's a community in the school. That's very the closest community. The school, yes, ma'am. So that was it, ma'am. I rented an apartment there. I do laundry because I have a washing machine. I do laundry for people. I engage in Do you have laundry. evidence of your laundry services to people? I have my washing machine at home. Washing machine, she cannot stand for you. Nobody can have a washing machine. I have not. But the evidence I'm talking about, maybe you have your receipts, you have an invoice, you have No, I don't have that, ma'am. anybody that brings in clothes to you. No. It's just a local thing. Any student. What of this loud? Uh, I saw this one when I finished my service. When I finished How many years my, have you finished service? I finished my service in 2022 stroke 2023. Your service? Yes, my service here. That's, let's say, upper last year. Yes, ma'am. Right? Yes, ma'am. That's when you started selling. What happened to your laundry services? I was doing it together, but someone told me that this was a bit lucrative. That if I do it, I can. That if I buy one bag, I can get one bag is 9,000. I can get double 18,000. That's why. You're selling it. So now, what have you been selling to? So normal, some students around. I just yes, ma'am. Are you married? No, I'm not married, ma'am. I'm single. Where are your parents? My mom is in Imo State and my dad is in Lagos State. In Imo? Yes, ma'am. You are from which state? I'm from Imo State. Imo State? Yes, ma'am. How long have you been in Ogun State? Since the period that I got admission. There was this a case that rose like middle of last year, a case of some sort of guys raping guys. Okay. What can you say about that? I just heard it because I live in the school area. I've been hearing the news, but I don't know any particular thing about it. Even up till now, I don't know. I can't even identify any girl that was involved in the incident up till now. They did not tell me that I was involved in rape. They didn't accuse me. You told me you don't know what brought you there. That's what I'm telling you. Yes. This is a part of the thing. Another cap of the thing. Okay, ma'am. Now, can you tell me you know what brought you there, or you still don't understand? That is it, ma. I've understood it now, ma. Because when I first came, I didn't know why they were going to. I thought they said I was involved in rape or something, but they didn't tell me that. They didn't tell me anything. The side you were involved in some things. I don't know. I want to clarify what you said. All right. You said they said you were involved with you in something. Was when you were No. Because I lived in the next house. okay, was why they picked you up. Yes, ma'am. So now what do you want the government to do? I want the government to help me to get out of this mess because, as a matter of fact, it's a mess, ma'am. Because I found myself in this mess, Selling and to help me to get a job if I can. I'm willing to work with my certificate if I'm able to get a good job. No. It's like I don't wish to sell this thing again because I did it because somebody told me that it was lucrative. That if I bought one, I could get double the money, and I was using now you to. understand what you want. Yes, And now you are appealing to the government. please. Appealing Yes, to ma'am. the government. So let me give the Alaka, what's your name? My name is Franklin Uwalaka. Franklin Uwalaka. Walaka. Uwalaka. The Alaka was coined out of my surname. Walaka. Uwalaka. What does UWA. that Walaka mean? It's an Igbo meaning. I don't really know. I'm not. Show your back. Show your back. Aláwọ̀dé Ìfẹ́lúwà. Aláwọ̀dé Ìfẹ́lúwà. Aláwọ̀dé Ìfẹ́lúwà. Ọdún mélòó ni? I'm 31 years. I'm 31 years. Ọmọ ọdún wo ni? I'm from Ojaba, Ibadan. Ìbàdàn. Kí ló gbé yín dé ìpínlẹ̀ Ògùn? I was arrested last week. Ibi kan kí ló gbé yín dé ìpínlẹ̀ Ògùn? Ọmọ Ìbàdàn ni yín, báwo lẹ ṣe dé ìpínlẹ̀ Ògùn? Báwo ṣe dé Ìpínlẹ̀ Ògùn. Were you see by that or you come and do something? No, I came to school here. To school, which of the school? That's what. That's right. Láti ọdún wo sọ́dún wo? Láti 2013. Oh yeah, from Láti when to when? láti 2014 to 2018. 2013 2014 to 2014. to 2018. Sir, I'm asking the question again. From what year to what year? I don't. Is it the? Láti ọdún wo sọ́dún wo? Okay, ó wọlé. Ìgbà wo ló bẹ̀rẹ̀? Ìgbà wo ló ṣe tán? Mo wọlé 2014. Mo lè ṣetán ní 2018. 2018.
Kí ni course tó ṣe? Secretary administration. Ṣé o graduate? No, Kí ló dé tó fi graduate? I have issue with schools. Sọ̀rọ̀ sókè. One issue pẹ̀lú school. Irú issue wo ló ní? Cultism issue. Cultism. Ó wà nínú cultism. Yes. Wà ẹ̀kọ́ tí wo ló ṣe? Ayé. Lọ́dún 2015. lọ́yìn iṣẹ́ tẹ̀. Bẹ́ẹ̀. Lọ́yìn iṣẹ́ tẹ̀. Ó ti pẹ́ àwọn ẹgbẹ́ ẹ̀ tí wọ́n sọ school mọ́. TJ. TJ. Kí ló fi iṣẹ́ tẹ̀? Báwo ló ṣe Wọ́n invite wá sí birthday party. Ìbẹ̀lẹ̀ tí wàá kú gbogbo ara wọn sínú yàrá kan. So àti ìbẹ̀lẹ̀ tí wàá initiate wa. Àwọn initiate nígbà tí wọ́n initiate orúkọ wo ni wọ́n fún mi? Ṣé wọ́n tọ́ fún mi? Wọ́n ò fún wa lóko kankan. Kò sí ẹni tí wọ́n máa initiate tí kò ní ní orúkọ. TJ tó ti dá ọkọ̀ ẹ̀ ti kọjá. TJ mi. Yóò ti pẹ́ inú mọ́tò lọ fi bí wa lọ́njẹ́ wọ́n náà lọ bẹ́ẹ̀ ní pàṣẹ. Mi ì ní ìrántí fi tọ́jú wa lọ. Ìgbà tá a dé hòtẹ́ẹ̀ kan ìgbà tá a pọ̀ jù wa lọ. Táwọn ni mo ṣe díjẹ́ bòde nígbà yẹn ni. Táwọn ni ẹ̀yìn ìjẹ́bòde ni nígbà yẹn nígbà yẹn. Ó yá mọ̀ nǹkan orúkọ wo ni wọ́n fẹ́ kò sí ẹni tí wọ́n máa initiate tí wọ́n ní fún lórúkọ. Gẹ́gẹ́ bí ẹnì kejì ẹ̀kọ́ wà nígbà yìí nígbà tó initiate tẹ̀wọ́ fún mi. Sir, Makalaki, ní kílímù mi nìyẹn. Mo ti ń jẹ́ bẹ́ẹ̀ kí tó lọ school. Olórin nínú orin lọ́ti máa kọ sí ìgbà tí gbé náà láti ọtí ń pè mí bẹ́ẹ̀. Sorry, Ìfẹ́lúwa what? Adétúnjì. Aláwọdé, Ìfẹ́lú Aláwọdé. Sir, I haven't worked before. Mi tí rọ́bìrì láyé mi. I'm a tí rọ́bìrì mi ò dẹ̀ rí èpò. Gẹ́gẹ́ bí ayé ètò jẹ́, kí ló dé tó jẹ́ pé tí àwọn ọmọ iléèwé fẹ́ tí wọ́n bá gbọ́ orúkọ ẹ̀ tí ẹ̀ ṣe ń bá wọn pé Makalaki, kí nìdí tẹ́ fi ṣe ń bá wọn? Mi mọ̀ ní tẹ́rù ṣe ń bá wọn o. Àdóni mi mọ̀ ní tẹ́rù ṣe ń bá wọn kọ sí. Àwọn ọmọ iléèwé tí wọ́n ní wọ́n bá sùn, tí wọ́n ní wọ́n ń jáde, tí wọ́n ń kó nǹkan wọn tọ́ka sí fún wa lára wọn. Yìí mélòó ni? Èmi ò jalè rí. Mi ò mú dẹ̀ lè sọ lẹ́nu mi ò jalè, mi ò jẹ́ rí èpò rí. Pé òun náà tó mú pé kò dá láti darapọ̀ àwọn ẹgbẹ́ òkùnkùn. Ìkọ̀gbò òkè kò lé mi mọ́ ẹgbẹ́kẹ̀ lo ọ̀rọ̀ mi ìgbògì. Kí làwọn tó ti participate nínú àwọn bóyá wọ́n fẹ́ lọ ṣe nǹkan àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn? Mi ò ṣe kankan bẹ́ẹ̀ ju pé bí a ti student èmi náà ṣe union bẹ́ẹ̀ náà. Lábẹ́ fẹ́ lọ protest pé a máa fọwọ́ kó o sùn. Yàtọ̀ sí protest, nǹkan tó ní ṣe pẹ̀lú cultism tó ti ṣe nígbà tó wà sí. Mi ò dọ́pì yàn láyé mi dẹ̀ fàyàn láyé mi. Àyà mi já ni. Makalaki, nígbà tí wọ́n ṣe nǹkan tó mọ̀ pé ọwọ́ ẹ mọ́ láti gbà tó ti bá wọn kí wá ló dé tí ọlọ́pàá fẹ́ ń wá ẹ tí wọ́n fẹ́ mú ojú òfin fọ́ sínú ilé bọ́ sórí kòròdé tó fi fẹ́ fò láti sáré. Òun náà ni mo sọ lẹ́ẹ̀pẹ́ àyà mi ń já ẹ̀rù bá mi ni. Ṣé mo pẹ́ lẹ́ẹ̀kejì tó máa ṣe nìyí? Ẹ̀rù bá mi ni. Àkọ́kọ́ náà ẹ̀rù báyìí ni. Bẹ́ẹ̀ni. Ẹlẹ́ẹ̀kejì náà ẹ̀rù báyìí náà. Bẹ́ẹ̀ni, ẹ̀rù bá mi. Nígbà tí o mọ̀ pé oníṣẹ́ ibi lọ́wọ́ kí ló dé tó ń sá kí ló dé táyà ẹ̀ já? Bàbá yìí fi ọ̀rọ̀ kan lọ wípé lẹ́yìn ìgbà tí wọ́n padà wá mú òun, báwo lọ̀rọ̀ yẹn ṣe jẹ́ kí ni ọjọ́ pa yín pọ̀? Wọ́n nígbà tó dé ní mọ́tò ní tí ó mọ̀ ẹ̀rọ ẹ̀rì sọ̀rọ̀. Èmi kọ́ mo wá mú un, wọ́n wá gbé mi sáṣìírí tèmi ni o, bí mo bọ́ ṣe wá mú un.
Àjọ ń gbé náà ìgbé kan náà ni. Please give back the mic. We live in. Ìgbà tó mú mi bọ́ta nínú yàrá, àwa mú mi lọ sínú mọ́tò, àwa béèrè lọ́wọ́ mi pé ṣé mo mọ ẹni tó wà nínú mọ́tò yẹn? Wọ́n á ní pé ó ń gbé ní ẹ̀gbẹ́ ilé mi, Makanaki, that was it. Now, gẹ́gẹ́ bí òun ṣe sọ yẹn, ó túmọ̀ sí pé tí ọlọ́pàá bá ti fọ̀rọ̀ wá àyàn lẹ́nu lágbájá náà, kí ló jọ ọ̀dà yẹn pọ̀ ṣé gbẹ̀kan náà lẹ́jọ́ ń ṣe ni abẹ́ ti jọ ṣé rí òun ṣé wà tání òṣè wọ́n ní ta ló ti ṣe ní ta ló ń ṣe lọ́wọ́ torí pé mo gbọ́ wípé wọ́n ní gẹ́gẹ́ bí olórí àwọn ìfìwúlẹ̀ ìlà aṣọ táyà àti ìgbà wà nílẹ̀. Ẹ máa àwọn aṣọ àti àwọn aṣọ àti that one na ceremonial dress. Ceremonial dress. Yóò nílò láti ṣe kankan pọ̀ so anybody ló lè wọ suit. Èmi kọ́ mo dúró ó sọ́lẹ̀ pé mi kọ́. Òun náà mo sọ. Ẹgbẹ́ kan pa papọ̀. Òun náà lọ sọ́lẹ̀ pé. Ẹgbẹ́ òní wọ́n initiate ti wọ́n sí tẹ́lẹ̀. Òun náà mo sọ pé bí wọ́n pa papọ̀. Ayé náà ni. Pátí mélòó ló ti bá wọn ṣe? Pátí mélòó ní ayé ti ṣe tó ti lọ? Yàtọ̀ sí ọjọ́ tó ti ṣe sí yẹn. Àní tó bá yẹ kó máa fa ọlọ́pàá tí ẹlẹ́nu mo fẹ́ tẹ́lá ti explain fún mi. Má jẹ́ ká fà á sí. Pátí wo ló ṣẹ̀yọ láìpẹ́ tí ẹ̀yìn ayé ṣe? No, mi ò lọ rí. Mi ò lọ pàṣẹ Nígbà tó dájú ti ẹ ṣe àjọyọ̀. No. Pátí wo lẹ ṣe? Ṣe anything. Ẹ ṣe pátí tó wà nínú fóònù tẹ̀tí tó ti gbogbo ìwọ̀n aṣọ ayé. No fóònù mi. Ẹnu ọ̀nà sọ́kọ́ 4,000 kan wọ́n fẹ́ ṣe pátí kan ránṣẹ́ kọ́ lè tó wù lọ́sàn-án. Okay, 4,000 yẹn fọ́ọ̀sì mi. Kọ̀ọ̀kan sọ fún mi pé tí ì bá sọ máa gba fóònù mi. Wọ́n ti ẹ̀ ti gba fóònù mi gan. Wọ́n á fún un. So ṣé bí pátí yẹn ni àwọn ń fẹ́ bí? 111 nìyẹn. Ẹ̀nà ọ̀gbẹ́ tí mo sọ 2014. Ẹ̀yin wo lẹ wà nínú gbogbo ẹ̀jẹ̀ jẹ́ wọ́n ní sí? Àwọn tí wọ́n ti ṣe tán yẹn. Ẹ̀rọ ti ṣe tán. Ẹjọ́ wà nínú gúrúùpù yìí ò lẹ́nu kọ́kọ́ bá wọn ṣe àwọn wà nínú gúrúùpù. Lẹ́yìn tí a bá lọ wo inú gúrúùpù yẹn mi ò sọ ọ̀rọ̀ kankan rí ń bẹ̀. Ọ̀fun wà ń bẹ̀. Wọ́n fi nọ́mbà mi sí because èmi kàn ní àdéhùn. Ó rẹ̀ lè yọ. Mi ì lè yọra mi bẹ̀rẹ̀ kò possible. Àti tí bá tó bá yẹ pé wọ́n yọ mí fúnra wọn ní àdéhùn wọn ní nọ́mbà mi. Wọ́n fi mí sí mi ò tí ń sọ kankan lẹ̀ tó bá ẹlù lọ bá fóònù kẹrin mi ò rí táìpù kankan sórí ibẹ̀. Ní báńkì gẹ́gẹ́ bó ṣe àgbègbè ìbẹ̀rù hospitated kí ló ṣẹlẹ̀ gbọ́dọ̀ kí ló mú ló fà á tó fi kọ́ sí pé kúrò ní ilé ẹ̀kọ́ gíga lásìkò kí làwọn kan tó ṣẹlẹ̀ láìpẹ́. Because of cultism náà. Because of what? Cultism. Ìwà ẹ̀ kí wọ́n lè ní ìwà tí wọ́n lè ní ọ̀tá ìdìbò báyìí ló ṣe wá sí ìdí tí òun láì fún àwọn ọlọ́pàá ti dé báyìí. Ó kúkú ń bẹ̀ náà. Àwọn pẹ́rẹ́ǹtì tó ń bọ̀. Mo wà Ìbàdàn. Ṣé wọ́n mọ̀ pé wọ́n ti lọ sí pé? Mo mọ̀. Wọ́n mọ̀. Ìyàwó kọ́. Mi ti bímọ bọ̀ mo níyàwó. Olùyàwó wà. Ìyàwó wà Ìbàdàn. Ṣé wọ́n mọ̀ pé wọ́n ti wà? Wọ́n ti ń wá. Wọ́n dá nínú tiwa. Ọwọ́ mi lọ́wọ́ náà ni kí Yàtọ̀ sí ọ̀rọ̀ school iṣẹ́ wo ló kọ́? mo kọ́ graphics. Graphics ṣé o fi ṣiṣẹ́ ṣe? Mo fi ṣiṣẹ́ ṣe. Ṣé àwọn Bá bí banner everything design graphic design the one ma design everything. Kọjọ kan fún mi ní iṣẹ́ mo wà willing láti ṣiṣẹ́. Mo wà willing láti anything gbogbo àwọn kan báyìí náà mo ṣe torí pé mo ní ìdòwò mo lè parọ́ mo ṣe but tó bá fún mi ní iṣẹ́ gidi mo am willing to work. I have any iṣẹ́. I studied English language. Mo dẹ̀ lè ṣiṣẹ́ but mo ti try láti wá mi ò rí. Yes, I graduated. My service certificate is in Lagos with my dad. I have my NYSC pictures too. I graduated, man. Gerard. Adekunle Gerard. Gerard. Gerard kini? Adekunle Gerard. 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 So kini ọmọdé mélòó ni?
27 years now. Ibo lẹ ń gbé? Bogila wọn ni mo gbé. Bogila? Ní Yewa. Yewa. Iṣẹ́ wo lẹ ń ṣe ní Bogila? Mo manage farm ẹ̀gbọ́n mi. Kí ni ó wà ní farm yẹn? Kí ni irú oko ni? Crops ni àwọn kan rẹ́rẹ́ ẹ̀gúsí bí abẹ́ páàkì àwọn nǹkan bẹ́ẹ̀ náà. So kí ló wá sọ yín di ọlọ́pàá? Kí ló táwọn ọlọ́pàá fi? Ọ̀rẹ́ mi kan ló kó bá mi jáde. Lórúkọ rẹ̀ náà kí báwo ló ṣe kó báyìí? Ṣàlàyé. Òun ló ní pé máa nǹkan pé ká threaten pé a máa rú gbà lọ́wọ́ ẹ̀. So àwa pé máa yẹn, so àwa threaten máa yẹn. So máa yẹn wá send owó, so owó yẹn ló fà á tí mo fi wá mi báyìí. Tani máa náà, kí ni ìdí tó fi ní kẹ́ ẹ̀ pé èlò ló send? My business man máa yẹn 500,000 ló send. 500,000. Kí ni ó ṣẹlẹ̀? Ta ló pè inú yín ṣẹlẹ̀ pé? Àwọn méjèèjì náà lájọ bá sọ̀rọ̀. Irú ẹni wo ni máa yẹn? Businessman. Threat? Businessman. Business wo gbogbo ló ṣe? Mi ò mọ business tó ń ṣe, mi ò mọ rí o. Wọ́n transfer owó yẹn ní àkáǹtì lọ transfer ẹ̀ sí. Àkáǹtì man kan tó ń ta apple phone transfer sí. Ṣé kò lákàtí àwọn transfer sílẹ̀ báyìí? Àkáǹtì tó ń ta fóònù transfer sí. Ìgbà tí mo fẹ́ lọ gba fóònù yẹn lọ mú mi nǹkan tí mo sọ nìyẹn. Ìgbà tó fẹ́ lọ gba fóònù wọn mọ̀, irú fóònù wo lẹ́ni yẹn fẹ́ rà tó fi transfer 500,000? 500,000. 11. iPhone 11. iPhone kí ni? 11. Èló wọ́n ń tà? 500,000. Ni wọ́n ń ta iPhone 11. Tani máa ò? Mi ò mọ̀. Ẹnìkan yẹn kò ní ẹ wà. Ìgbà tí wọ́n fẹ́ lọ gba owó fóònù yẹn lọ́wọ́ ẹ̀ náà wọ́n transfer ẹ̀ sí. Òun wà nílé. Ṣé òun mọ̀ pé wọ́n fẹ́ lọ gbà á? Ó mọ̀. Tẹ́ bá wá ra fóònù yẹn, ṣé ẹ̀yin méjèèjì wọn máa pín lóní àbí báwo lẹ ṣe fẹ́ ṣe tẹ́lẹ̀? Àwọn ìjọba ti rà náà, èmi náà mo fẹ́ rà lò. Báwo lọ̀rọ̀ kidnapping ṣe wá jẹ́? Èmi ò mọ̀ wọ́n pa kidnapping náà. Ó mọ̀ ọkàn pa kidnapping. Báwo ló ṣe jẹ́ pé wọ́n ní nọ́mbà ẹ̀ ohun ẹni wọ́n gbọ́ nígbà tí wọ́n play voice àwọn tí wọ́n ń threaten àwọn tí wọ́n kidnap. Voice ẹni wọ́n gbọ́, ó ṣe voice ẹ̀ ṣe débẹ̀. Wọn ò kidnap anybody, orí fóònù láti bá wọn sọ̀rọ̀. A kidnap anybody. Kí lẹ bá wọn sọ lórí fóònù yẹn ṣàlàyé díẹ̀? Àgọ̀ threat wọn pé kó send owó sí wa ni. Kí náà ṣe tẹ̀fí ní kó send owó ṣàlàyé dáadáa. Àgọ̀ threat wọn náà ni wọ́n lè send. Irú threat wo lẹ fún wọn? Kí lẹ sọ? Báwo ni kí ni ẹ ṣe ṣẹlẹ̀? Àlàyé yẹn ò jẹ́ clear. Ohun tó máa sọ táwọn èèyàn máa gbọ́ tó máa ní ẹni yìí ń parọ́ ni nursing dad. Threat wọn. Okay, sorry. Jẹ́ kí n yanjú yìí. Sorry, let $50 ó ti gbà nínú iṣẹ́ yahoo. Olú mọ́tò ló ń lò. Mi ò ní mọ́tò. Ok, nígbà tó parí skul yẹn kí ló tó lọ sílé? Mi ò ní owó tí máa fi padà sí ilé nígbà tó parí skul. Ilé tí dádì mi àti àbúrò mi ń gbé ní Ṣómólú, wọ́n gbé bẹ̀. So owó kékeré tí mo rí, mo fẹ́ gba ilé tẹ́lẹ̀ ní Èkó, owó ilé yẹn pọ̀. Mo á rí ilé tuntun tó ṣẹ̀ kọ́ ní àdúgbò wa níbi tí mo ti skul yẹn. Mo á gba bẹ̀, mo á gbé, mo ti ń ṣe. Now kí ló wá ṣẹlẹ̀ báyìí? Ní ọjọ́ Friday. Díẹ̀ lára àwọn tí wọ́n lè wá síbi ìfihàn àwọn afurasí ọ̀daràn náà ni a ti ṣe ìfọ̀rọ̀wọ́rọ̀ pẹ̀lú wọn yìí. Tí wọ́n bá kọ́ àwọn mìíràn dé ká tó kúrò níbí lónìí, á tún lórí ọ̀fẹ́ láti ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú wọn. Ṣùgbọ́n lára àwọn ohun tí wọ́n jẹ́ àmúṣagbára ti ohun tí ó jẹ́ àwọn irinṣẹ́ ìjà wọn náà lórí tí wọ́n lé sílẹ̀ yìí. Kọ́nà ọba kó jọ kó dáàbò ẹ̀bù gbogbo wa, kó má jẹ́ ká kú sọ́kò ìwà nǹkan jẹ. Ìpínlẹ̀ Ògùn la wà yìí o, lólú iléeṣẹ́ ọlọ́pàá Ilese àmọ̀ sí Eléwéran. Láìpẹ́ láì jìnnà ẹ gbọ́rọ̀ lẹ́nu ẹni tí ó jẹ́ ọ̀gá yányán iléeṣẹ́ ọlọ́pàá eléyìí tó wà ní ìpínlẹ̀ Ògùn, ìyẹn Alámùtú CP Alámùtú Abíọ́dún Mustapha.